Akureekuojulon Ooo àlejò ayọ̀ dé. Àwọn làkúrẹ́ lóye mẹ́kún. Ọmọ àbíjà sílẹ̀ gbógun ẹnu bá ní. Bọ́lára ti ń gbọ́ kó wí fàjẹrò. Fàjẹrò gbìyànjú kó sọ fún ọwọ́ àràngún lé ìlà. Lọ́jọ́ kẹta oṣù kẹsàn-án tó ń bọ̀ yìí. Lọ́jọ́rú ni o. Bàbá wa dókítà Sunday Adéyẹmọ. Ìgbòho òòṣà. Mọ́jàsó ńlá mọ́jàsó òye. Wọ́n kọ̀ wọ́n rí pẹ̀lú Prọfẹ̀tà Ayọ̀délé Ológunlolúwa. The son of the sun. Wọ́n ti jẹ́ Oòduà youth leader. Iná diaspora àti ọ̀gọ̀rọ̀ ọmọ Yorùbá ló kọ́ lẹ́kàn lágbàáyé. Lọ sí ọ̀dọ̀ bàbá wa. Kábíyèsí o. Aládé tó yìnbọn Ògúnládé. Aládé Lucy. Ọ̀dúndútù Déjì Tàkúrẹ́lá. Lórí ètò ààbò ọmọ Oòduà lápapọ̀. Lọ́jọ́ kẹta oṣù kẹsàn-án tó ń bọ̀ yìí ni o. Kátúyáyá kí gbogbo wa pàdé wọn láti yẹ wọn sí. Alálẹ̀ Oòduà ó gbé wá o. Prọfẹ̀tà Ayọ̀délé Ológunlolúwa ló ń kéde lórúkọ ọ̀dọ́ gbogbo ọmọ Oòduà pátápátá.